kó má dàbí ẹni pé wọn ò ya kóòtù lọ́kọláya màá ṣe ní ṣókí torí nǹkan tó wà lórí ètò pọ̀ díẹ̀ ni. kóòtù lọ́kọláya tọ̀sẹ̀ yìí tá a lọ lọ́sẹ̀ tó kọjá, ọkùnrin kan tó ń ṣiṣẹ́ páàtì ọkọ̀ títà lóṣòdì ó gbé ìyàwó rẹ̀ wá sí kóòtù bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe lédè Yorùbá ṣùgbọ́n a tú ní ṣókí. nígbà tó ń ro ẹjọ́ ó ní olúwa mi, wàhálà àwọn ẹbí ìyàwó òun ti pọ̀ jù torí pé òun kì í ṣe lédè ibi tiwọn. gbogbo nǹkan lòun máa ń ṣe láti tẹ́ ìyàwó òun lọ́rùn àti àwọn ọmọ òun ṣùgbọ́n kò tẹ́ wọn lọ́rùn. ó ti di ẹ̀ẹ̀mẹrin tóun ti dá ọmọ wọn ní okòòwò láàrin ọdún méjì pẹ̀lú owó 200,000 lákọ̀ọ́kọ́, 300,000 lẹ́ẹ̀kejì, 350 lẹ́ẹ̀kẹta, 500 lẹ́ẹ̀kẹrin. bóun bá sì ti sọ̀rọ̀ lórí eléyìí wípé kí ló dé tó mọṣẹ́ ṣe, bóun bá ti sọ báyìí ó máa bínú kẹ́rù jáde ni. ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ ló sì ń lọ nìyẹn. tó bá wá wù lẹ́yìn oṣù méjì mẹ́ta yóò tó kó ẹrù padà. òun ti máa ń lọ sọ́dọ̀ àwọn òbí rẹ̀ láti bẹ̀bẹ̀ wípé òun ò ní sọ bẹ́ẹ̀ mọ́ ṣùgbọ́n ńgbà tó sú òun lòun ò lọ mọ́ nítorí ìdájọ́ tí òwú etí gbọ́, ọ̀rọ̀ tí ò dáa ló máa ń jáde lẹ́nu wọn. àìmọye ìgbà ló ti pa irọ́ gba owó lọ́wọ́ òun pé àwọn kan kú ní fámìlì ìyá òun tíyà rẹ̀ sì wà lẹ́yìn ẹ̀ tí wọ́n jọ ń parọ́ gbowó lọ́wọ́ òun. àṣírí padà tú nítorí pé àwọn tó ń parọ́ mọ̀ yìí ò tí ì kú, bí káwọn òun rí àwọn ọmọ wọn ń gbà míì ká sọ pé kò sí ní tó ṣe bàbá àtìyá àwọn kan sì ti kú ti pẹ́ bẹ́ẹ̀ yóò lọ bí ìnáwó o, yóò máa kàrá o, yóò kú òǹlé o. àwọn kan sì ti kú ti pẹ́ nu wọn lóòótọ́ tí wọ́n ti kú tipẹ́tipẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń parọ́ gbowó lọ́hùn. ó ti parọ́ pé wọ́n jí òun gbérí tíyà rẹ̀ ní kó máa bóun ọmọ òun táwọn fámìlì wọn gbóun lọ sí tọlọ́pàá pé òun ti fọmọ àwọn ṣògùn owó káṣírí ibi tọ́wọ́ òun tó tú nìbàdàn. nígbà tí ẹnìkan fi ọgbọ́n pè é nínú àwọn ọlọ́pàá inú ni èyẹ sọ pé nọ́ọ̀sì lòun, ọmọ rẹ̀ kan ló síìkì, àwọn kan lára àdúgbò ní ẹ gbé wá, wọ́n ní bàbá rẹ̀ ò sí nílé ló bá jẹ́wọ́ pé Ìbàdàn ni òun wà. olúwa mi, ẹ tú àwọn ká. ìyàwó náà wà ní kóòtù. ó ní olúwa mi, òun gbọ́ pé ọkọ òun fẹ́ ọmọ ìlú wọn kan nítorí pé òun kì í ṣe ẹ̀yà rẹ̀. ó sì ti búra fóun tẹ́lẹ̀ pé irú rẹ̀ ò lè ṣẹlẹ̀. àwọn ọ̀rẹ́ rẹ̀ ló sọ fóun tí wọ́n jọ ń ta páàtì ọkọ̀ lóṣòdì tó bá fẹ́ kọ òun sílẹ̀ kò sí wàhálà, ẹ tú àwọn ká. ààrẹ kóòtù sọ fún ìyàwó pé ohun tí ń ṣe ọ̀dà. ó sì sọ fún àwọn ìyá wọn náà pé ìyá, ọjọ́ alẹ́ ni o, ìtẹ́ ń ṣe lórí ọmọ yìí ohun aburú ni. wọ́n béèrè wípé ẹ̀rí wo lórí pé ọkọ rẹ̀ ń fẹ́yàwó míì. bó bá tún wáá jẹ́ bẹ́ẹ̀ tó bá tún rí ẹ̀rí sí ọ̀nà tó yẹ kó gbé gbà nìyẹn. ààrẹ kóòtù sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 11 nínú oṣù kẹta ọdún.